أولئك الذين هدى الله فبهداه مقتده قل لا أسألكم عليه أجرا إن هو إلا ذكرى للعالمين. انظروا إلى هذا الفتى الذي نور الله قلبه. لقد رأيته بين أبوين يغلوانه بأطيب الطعام والشراب فدعاه حب الله ورسوله إلى ما ترون. òun ni Ànábì fi júwe ẹni tí a fẹ́ sọ̀rọ̀ fún yín nípa rẹ̀ lénìí wípé ẹ wo nǹka ìṣesí ẹ̀dá, ẹ wo ọmọdé yìí tó já sí pé ẹ wo ọ̀dọ́mọdékùnrin yìí tó já sí pé Ọlọ́run ló tàn ìmọ́lẹ̀ sí ọkàn rẹ̀. Bàbá rẹ̀ ìyá rẹ̀ olówó ni wọ́n ní buhaya o, ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ òjíṣẹ́ Ọlọ́run ó yẹ kó gbàgbé owó, kó gbàgbé nǹkan tó ní, kò wá mọ̀ kankan ju Ọlọ́run àtànábì lọ. إنه أول مبشر في الإسلام، أول سفير في الإسلام، àkọ́kọ́ ambassador ní Islam, àkọ́kọ́ ẹni tó kọ́ polongo ìyìnrere ẹ̀sìn Islam lọ. Mus'ab ibn Umayr radiyallahu ta'ala anhu. Mus'ab ibn Umayr ó jáde ní ilé ọrọ̀, ilé olówó, ilé tó já sí pé wọ́n tó ṣìwòrì, wọ́n mọ ìyàwó débi pé tí wọ́n bá ń rí wọ́n máa rí pé atharu ni'ma tabdu alayhi, àwọn traces yìí pé ara dẹ̀ ó dáa fún, ó wà lára rẹ̀, gbogbo ara rẹ̀ fresh. Nígbà tó gbọ́ pé Ànábì ń ṣe dáwà ló bá yọ lọ síbi tí Ànábì ti ń ṣe dáwà lọ́jọ́ náà ní Baitul Arqam ibn Abil Arqam. Ó bá Ànábì tó ń ṣe wá sí fún àwọn sàhábà rẹ̀ lọ́wọ́, òun náà bá jókòó lẹ́yìn àwọn sàhábà. Ní wọ́n bá ń wò ó pé èwo lè tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́nu, tí wọ́n dé fẹ́ gbà sílámù ni àbí kò fẹ́ gbà sílámù, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n inú wọn dùn bó tó bá lè gbà sílámù nítorí pé àwọn fẹ́ rú rẹ̀ nínú àwọn tó já sí pé ayọ̀ pọ̀rọ̀ ó ti fẹ́ ba ayé wọn jẹ́, ọ̀rọ̀ ó ti fẹ́ ba ayé wọn jẹ́, tọ́nà bá wà lù. Ànábì ṣe wá sí fún àwọn sàhábà tó ó sálámọ̀ ó jókòó. Bí Ànábì ṣe jókòó ni Mus'ab ibn Umayr ló bá dìde, ó bá lọ bá Ànábì bíi tí Ànábì wà, ló bá ṣe ashhadu an la ilaha illallah wa anna muhammadan rasulullah. Ànábì pọ́nlé ó kọ́ra bá rẹ̀ ó kì. Láti ìgbà náà ló bá bẹ̀rẹ̀ sí dúró mọ́ Ànábì Muhammad, ṣùgbọ́n kò jẹ́ káwọn kèfèrí mọ̀ pé òun ti gba Islam, torí pé táwọn kèfèrí mọ̀ káwọn mọ̀ pé ó gba Islam. Gbogbo wa náà láti gbọ́ ní tí àwọn kèfèrí mọ̀ káwọn fojú ẹ̀ tó bá gba Islam. Kò yẹ kí ìyá àti bàbá rẹ̀ náà mọ̀ pé àwọn gba Islam, torí pé tí ìyá àti bàbá rẹ̀ bá gbọ́ ló mọ̀ kó tán fún òun. Gbogbo owó tán fún wọn ní fún wọn, gbogbo fàájì tán, gbogbo ìdára tí wọ́n ṣe fún wọn gbà kó lọ́wọ́ rẹ̀. Ó máa ń yọ lọ bá Ànábì lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà gbogbo, torí pé ó fẹ́ràn Ànábì púpọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ fún ọ̀nà Abi Talha òun ló kọ́ rí àṣírí rẹ̀ tó mọ̀ yìí pé ó ti gba ìsìláàmù, ló bá tó àṣírí rẹ̀ fún gbogbo àwọn ará Mákà. Báwọn ará Mákà ṣe náà wọ́n hán Mus'ab nìyẹn, wọ́n wá fi ìyà jẹ Mus'ab máa jẹ ìyà o. Bàbá àti ìyá rẹ̀ àwọn náà gbọ́, wọ́n ní kó padà, Mus'ab kọ̀ kó padà. Gbogbo ìgbìyànjú wọn láti pé wọ́n dá Mus'ab padà sí ojú ọ̀nà títí wọn ibi kó má ṣe ìsìláàmù, Mus'ab kọ̀ olóhùn ò ní padà. Nígbà tó wá rí pé kò ní padà, gbogbo àtowó oúnjẹ àti owó aṣọ àti gbogbo nǹkan tí wọ́n ṣe fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n ṣe kọ́tẹ̀ nìyẹn. Ó bá dá sí pé Mus'ab ò ní nǹkan kan mọ́ láyé lọ́rùn àfàṣọ tí ó wà lọ́rùn rẹ̀, ṣùgbọ́n èèyàn ò ní padà kúrò nínú Islam. Àwọn kèfèrí Mákà náà wọ́n hàn, wọ́n fìyà jẹ, wọ́n tì mọ́lé, wọ́n tún túlẹ̀ títí nígbà táwọn bí yànda fún àwọn sàhábà yìí pé kí wọ́n ṣe hijira lọ sí Habasha ní hijira alákọ̀ọ́kọ́. Mus'ab wà náà tó lọ, ṣùgbọ́n gbà tó débẹ̀ tó lùgbà díẹ̀ ọkùnrin ò kúrò lára Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, pé ó tún padà wá sílùú Mákà nìyẹn. Ó tún wà pẹ̀lú Ànábì nílùú Mákà títí ìyà yìí tún pọ̀. Ànábì tún sọ fún wọn pé kí wọ́n tún ṣe hijira ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún ṣe hijira. Mus'ab tún lọ ní hijira ẹlẹ́ẹ̀kejì, ṣùgbọ́n gbà tó débẹ̀ ó ṣàdé pé òun ò fẹ́ jìnnà sí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, bó ṣe tún padà wá sílùú Mákà nìyẹn. Ó bá dúró lẹ́gbàá Ànábì Muhammad. Fakana min ahfadhi as-sahabati al-kiram lil-Qur'an al-karim, inú àwọn tó há Kùránì jù tí wọ́n mú ọ̀rọ̀ Ànábì jù, Mus'ab ibn Umayr jẹ́ kan níjọ́ náà. Kò pẹ́ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe dáwà sí ìta sí àwọn ará Madina tí wọ́n wá ṣe bẹ́ẹ̀ Aqabatul Ula, bí àwọn méjìlá ní Madina tí wọ́n kọ́ tẹ̀lé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam nípa òṣìṣẹ́ àti tẹ̀lé Ànábì tí wọ́n padà sílùú
wọ́n wá ránṣẹ́ sànàbí pé àwọn nídìí ẹni tó mọ̀ nípa Kùránì tó lè mọ̀ wá kọ́ àwọn. Mus'ab ni ànábì wa rán lànábì rán lọ sí Madina pé kó lè máa ṣe dáwà ló fi já sí pé ó wà ní awwal mubashirin fil Islam, ẹni tó kọ́ ṣe ìrere lọ tó kọ́ polongo Islam lọ first ambassador nínú Islam òun ni Mus'ab ibn Umayr. Ó wá lọ sí ìlú Madina, ó dẹ̀ jẹ́ iṣẹ́ náà ní àjẹ́ pé kò sí ilé kan nínú ilé àwọn Ansar nílùú Madina tí Islam ò wọbẹ̀ látọwọ́ Mus'ab. Ipe ó pèpèrè pé ọ̀pọ̀lọpọ̀ yóò gba Islam pẹ̀lú ẹ̀ tó yẹ sí pé òun ní àkọ́kọ́ ẹni tó kọ́kọ́ kí jímọ̀ tó kọ́kọ́ kó jímọ̀ jọ nílùú Madina torí pàánù bí ó ti dé Madina nígbà náà òun ló kọ́kọ́ kí jímọ̀ fún àwọn èèyàn nílùú Madina. Nígbà táwọn ibi ṣe hijira tó dé ìlú Madina, Mus'ab wà pẹ̀lú àrẹ̀bọ̀ Muhammad sallallahu alayhi wa sallam tó fi di ogun Badar, ogun àkọ́kọ́ táwọn ibi jà. Òun ni ànábì gbé àsíá tiẹ̀ fún àsíá àrẹ̀bọ̀ Muhammad. Mus'ab ni ànábì gbé fún ní ogun Badar, ọlọ́run dẹ́ni kí wọ́n jagun ọjà jẹ́ tàwọn mùsùlùmí. Nígbà tí wọ́n padà bọ̀ ni Mus'ab bá rí Ansari kan ọmọ Madina kan tó ti mú àbúrò rẹ̀ lẹ́rú, ó mú àbúrò Mus'ab lẹ́rú. Mus'ab wá sọ fún pé ìwọ Ansari ṣùdù àlè dé dáadáa o má jò bọ́ mú dáadáa fa inna ummuhu dhata tharwa, ìyá rẹ̀ lówó lọ́wọ́ tí ó fi ra padà tẹ́ bá dẹ̀ fẹ́ gbowó rẹ̀ bí lọ́wọ́ ìyá rẹ̀ o, ìyá ẹ̀ lówó lọ́wọ́ àbúrò wa ni Mus'ab àádìí òsọ́tù kàbí ṣé nǹkan tó yẹ kó sọ nípa mi nìyẹn, ṣe bó yẹ kó bá mi bẹ́ẹ̀ ni, ṣe bó yẹ kó fi mí lẹ̀ ní onírara o, ó ní mi ìlẹ̀ ní kó fi ẹlẹ́ o, innahu akhi min dunik, òun tó ń mọ ẹyẹ òun lọ́mọ ìyá tèmi torí pé Islam ti pa wá pọ̀ wo ń ṣe ọmọ ìyá mi mọ́ torí pé ẹlẹ́bọ ni ẹ. Subhanallah, ẹwọ sí ẹwọ iman wal-ukhuwah al-islamiyya ashaddu wa amtan min al-ukhuwah al-nasabiyya. Kọ́tí Islam kọ́ ìjọmọ ìyá ẹ̀sìn ó ṣe kókó, ó tight, ó nípọn ju ìjọmọ ìyá ẹbí lọ, tí ẹni tó di jẹjọmọ ìyá ẹbí yẹn tó bá ti já sí pé ẹ̀sìn yìí ti yàtọ̀, tẹ̀sìn yìí bá jẹ́ ẹ̀kan ó tight ju ẹni tó já sí pé kì í ṣe bí lọ. Nígbà tó dé ogun Uhud, Mus'ab ni ànábì tún gbé rọ àsíá ẹ̀fún pé ìwọ náà lọ tún gbé àsíá ìdání. Mus'ab tún gbé àsíá ànábì Muhammad sallallahu alaihi wasallam ní ogun Uhud. Ogun Uhud yìí tọ́ fún àwọn mùsùlùmí, ọjà jẹ wọn sá. Mus'ab sá o, ó gbé àsíá ìdání náà ni. Níbi tó ti ń gbé àsíá kiri, ibi àsíá yóò gbọdọ̀ dojú dolẹ̀, àsíá ànábì Muhammad ni wọ́n gé lápá kínní. Mus'ab tún gbé àsíá náà pẹ̀lú apá kejì, ó tún gbìyànjú lọ, wọ́n tún gé lápá kejì, ó tún fàyà gbé lérí bú tó gé lápá kejì, òun náà ló gbé lápá kejì, ló gé lápá kejì lérí bú, ìbá mú ọkọ̀ ó bá fi gún Mus'ab. Kàkà kí àsíá náà dojú lẹ̀, ọmọ ìyá Mus'ab bóun ṣe gba àsíá yìí yẹn pé ó gbọ́dọ̀ wà marfu'an, pé ó gbọ́dọ̀ wà lókè tó fi gbé wọlé Madina. Àwọn sàhábà wọ́n bẹ̀rẹ̀ sí kó àwọn tó kú ṣẹ̀yìdí wọ́n sin wọn. Ìgbà tó máa rí Mus'ab, wọ́n rí Mus'ab kó ti kú, ó ti kú láì lọ́wọ́ méjèèjì, wọ́n wá fẹ́ sin. Ṣùgbọ́n ìgbà tó fẹ́ sin, wọ́n rí pé káwọn bá ní káwọn aṣọ tó wà lọ́rùn rẹ̀ yìí ẹyọ kan tí mo wí látijọ́ yìí náà ni, níjọ́ tó ti gba Ìsìlámù yìí náà ni. Ìgbà tó lọ sí hijira, tó lọ sí Habasha ẹlẹ́ẹ̀kejì tó tún padà wá bá Ànábì Muhammad, òun lànábì fi rí aṣọ tó wà lọ́wọ́ rẹ̀ lọ́rùn rẹ̀ tó yẹ sí pé awọ àgbò òun ni aṣọ tó wọ̀ tó ti fàya. Lànábì fi sọ wípé unzuru ila hadha al-fata alladhi nawwara Allahu qalbahu, ẹ wo ọ̀dọ́mọdékùnrin tí Ọlọ́run tan ìmọ́lẹ̀ sọ́kàn rẹ̀, bàbá rẹ̀ àti ìyá rẹ̀ olówó rẹ̀ tí wọ́n fún ní ṣe tó ń fún ní ìrọ̀rùn, ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ ànábì ló jẹ́ kó pa bàbá rẹ̀ tì. Aṣọ òun níjọ́ náà nígbà tó wá kú, aṣọ yẹn nígbà tó bá fẹ́ sin, aṣọ náà ló fi sin, tó bá fi bo orí rẹ̀ ẹsẹ̀ á hàn, tó bá fi bo ẹsẹ̀ rẹ̀ orí rẹ̀ á hàn. Ànábì wa ni ó dà ẹ fi bo orí rẹ̀, ẹ lọ já koríko kẹ wá fi bo ẹsẹ̀ rẹ̀ kí òhun rẹ̀ má bàa jáde. Wọ́n fi sin Mus'ab lọ́jọ́ náà. Ànábì wa dúró lórí sàárè rẹ̀ ló wá sọ wípé minal mu'minina rijalun, ó káyà Kùránì, minal mu'minina rijalun sadaqu ma ahadullaha alayhi faminhum man qada nahbahu wa minhum man yantazir wa ma baddalu tabdila. Ó wà nínú àwọn mùmínì àwọn tó já sí pé minal mu'minina rijalun sadaqu ma ahadullaha alayhi, tí wọ́n ṣe òdodo tó sòótọ́ pẹ̀lú àdéhùn tí wọ́n ṣe pẹ̀lú náà ọba.
faminhum man qada nahba ó wà nínú wọn ẹni tọ́lọ́run ti ní kí ó àsìkò àjàdí ẹ̀ tó ti kú wa minhum man yantadhir ó wà nínú àwọn tó ń retí ọjọ́ kú wọn wọ́n bá dàbí tabdila àwọn ẹni yìí wọ́n yí òfin Ọlọ́run padà wọ́n yí ọ̀rọ̀ Ọlọ́run padà. Mus'ab ibn Umayr radiyallahu anhu awwal mubashirin fil Islam wa awwal safirin fil Islam. Ulaika alladhina hada Allah àwọn tọ́lọ́run ti fi mọ̀nà nù nínú àwọn sàhábà náà Muhammad fabihudahu muqtadi from their guidance take an example. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. أولئك الذين هدى الله فبهداه مقتده قل لا أسألكم عليه أجرا إن هو إلا ذكرى للعالمين